ìtumọ̀ àwọn ìjẹ́rìí méjèèjì. Kí ni àwọn ìjẹ́rìí méjèèjì? Òun náà ni pé ká jẹ́rìí pé dájúdájú kò sí ọlọ́run ọba mi àyàfi ọlọ́run ọba Allah. Kí a sì jẹ́rìí pé dájúdájú ànábìwa Muhammad ẹ̀rọ ọlọ́run ni òjíṣẹ́ ọlọ́run ọba sì ní pẹ̀lú. So kí wá ni ìtumọ̀ pé ká máa jẹ́rìí pé dájúdájú kò sí ọlọ́run ọba mi àyàfi ọlọ́run ọba Allah. Ìtumọ̀ ẹ̀ òun náà ni pé kò sí èèyàn kankan kò sí nǹkan kan tó lẹ́tọ̀ọ́ pé ká máa jọ́sìn fún lódodo àyàfi ọlọ́run ọba Allah. Kí wá ni ìtumọ̀ pé ká jẹ́rìí pé dájúdájú ànábìwa Muhammad ẹ̀rọ ọlọ́run ni òjíṣẹ́ ọlọ́run ọba sì ní pẹ̀lú. Ìtumọ̀ ẹ̀ òun náà ni pé ànábìwa Muhammad èké ọlọ́run àti ọ̀là ọlọ́run kó máa bá ẹrú ni tí a gbọ́dọ̀ máa jọ́sìn fún òjíṣẹ́ sì ní pẹ̀lú tí a gbọ́dọ̀ pé nírọ́.